Kí wàá ló wá fẹ́ bá mi sọ tó jẹ́ pé wàá ká mi mọ́nu yàrá tó lè sọ níta. Bosipo, iṣẹ́ rẹ̀ wù mí. Mo fẹ́ kí o kọ́ mi níṣẹ́ oko ríro. Iṣẹ́ oko ríro? Bẹ́ẹ̀ni. Irú rẹ̀? Ìwọ kìí ṣe farayọ́là. Ọmọ wọnú ọlá làbá mọ poríkì rẹ̀. Tó bọ́lá ńlé. Kí ni ìwọ ń wá ń bẹ̀? Ọ̀wọ́n epo ni àbá ìrówó rà. Wo Bosipo, ohun ó wù mí ò wọ̀. Wọ́n ní òjá dọwọ́ pọ̀ fẹ́ obìnrin kan. Ohun tó wù mí nù. Ìwọ famani alágbàro náà sì ń pè. Mọ̀mọ́.